Olódùmarè, ta ni Olódùmarè? Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀, Olóyè Àgbàoyè Ifáyẹmí Ẹlẹ́bùíbọn Àràbà Awo ìlú Òṣogbo. Olódùmarè ni aláyé alọ́run. Olódùmarè ni òpíríǹgìdì ajípọ̀jọ́ kúdà. Gbogbo ẹ̀sìn àti ẹ̀sìn àbáláyé àti ẹ̀sìn òkèèrè ni wọ́n nígbàgbọ́ nínú Olódùmarè wípé ọba kan ń bẹ tó dá gbogbo nǹkan, àti nǹkan tí ń mí àti nǹkan tí ò mí, atẹ́gùn, omi, pé èèyàn kan ló dá. Ẹni tó sì dá náà ni wọ́n ń pè ní Olódùmarè. Nígbà tí gbogbo ẹ̀sìn òkèèrè ń wá, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ kìí ṣe ẹ̀sìn mùsùlùmí àbí ẹ̀sìn kiriyó ló sọ fún àwọn baba ńlá wa pé nǹkan tí jẹ́ Olódùmarè tàbí tí wọ́n ń pè lọ́lọ́run nìyí. Àwọn baba wa ti mọ Ọlọ́run, wọ́n ní orúkọ fún un, wọ́n ní oríkì fún un, ṣùgbọ́n wọn ò ní ojúbọ. Àwọn ẹ̀sìn ìgbàlódé gan tí wọ́n sọ pé ilé Ọlọ́run àbí ilé ààrẹ Ọlọ́run kó máa gbé bẹ̀. Nípa bẹ́ẹ̀, àwọn baba ńlá wa wọn ò ṣe àṣìṣe. Ẹ̀sìn àbáláyé wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run púpọ̀. Ibi tí wọ́n fi Olódùmarè sí ibi gíga ni. Òun náà ló fi jẹ́ pé wọ́n máa ń sọ pé ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ńbẹ̀. Nǹkan tá a fi mọ̀ pé àwọn baba ńlá wa ló gba Olódùmarè gbọ́ jù ni pé nígbà ìwáṣẹ̀ tí àgbẹ̀ bá roko, tó bá kó irè oko, iṣu, àgbàdo, wọ́n kó sí ẹsẹ̀ ọ̀nà, ẹ̀gẹ́, wọ́n wá bu àlèlé. Iye owó tán bá fẹ́ máa ta nǹkan, wọ́n ó ṣe òǹkà rẹ̀ síbẹ̀. Àwọn èrò àlọ, èrò àbọ̀. Wọ́n bá ti kó nǹkan oko, wọ́n á sì ju owó sílẹ̀. Nígbà tó lóko bá dé, yóò wá kówó rẹ̀. Àlè tí wọ́n bù lérí nǹkan wọ̀nyí kì í jẹ́ kí àwọn èèyàn ó lè jalè. Torí pé ẹni tó bá ṣí àlè tó jí nǹkan lọ, ó ti mọ̀ pé òun ti gbéra òun ṣépè. Àwọn baba ńlá wa sì tún wá sọ pé ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ńbẹ̀. Ẹni tó kó ọjà rẹ̀ sí ẹsẹ̀ ọ̀nà tí ò jókòó tì, tó fọwọ́ sàmì tó sì dé. Ní ayé òde òní, ta là ń ṣe Muslim, tá à ń ṣe Christian, tá à ń ṣe ọ̀làjú. Ṣé ẹ mọ̀ pé lójú oníǹkan ló lè fi mú? Lójú oníǹkan ló lè ti ń gbé. Ní ìsìn, ó túmọ̀ sí pé àwọn ará ọjọ́ wọn ní ìpáyà, wọ́n ní ìbẹ̀rù fún Ọlọ́run ju àwọn èèyàn ayé òde òní lọ. Nítorí náà, ní àkótán, kìí ṣe ẹ̀sìn òkèèrè méjèèjì ló ṣẹ̀ sọ fún wa pé nǹkan tí ń jẹ́ Ọlọ́run nìyí. Àwọn ẹ̀sìn àbáláyé wọ́n ti mọ nǹkan tí ń jẹ́ Ọlọ́run, wọ́n sì fi Ọlọ́run sí pé ọkàn àyà ẹni lọ́lọ́run wà. Ọkàn ni Ọlọ́run. Wípé ní ó sì rí wa, àwa ò rí. Ó ń bá wa lọ, ó ń bá wa bọ̀. Ọlọ́run ni ọkàn tí ó wà ní ara gbogbo àwọn èèyàn. Ìtumọ̀ olódù ọmọ àrè, olódù tó máa rè bí Olódùmarè ti ṣe jẹ́ nù.